Jehovah Baby Scout, ma fiancée est sur la croix. Please. Toba joye shonariwo. Ma fille est pe ou quoi kolopondo do bi emi. Shit. Ah shit. Shit no da. Shit no da. Shit. Shame one is shit. No, please. No. Please. Shame one is shit. Please. Shame one is shit. No. Yankee Yoropo Wani. Wow, can't be shit in me anyhow. I want dollars or weather. Give me the dollars. Oh, the dollars. Oh, Tom Paro. Sauce of me. And tobacco, I'm a jale. Please, sir. Yeah. And take a by the time that off run on a such, you lay. I don't last. Show me, bro. Hey, Joe. Move me down. Sure, I want to kiss you, baby. I want to kiss you, I'm robbers. Collector, now. I want them to redistribute. Go revenue to about collect. Show ye. Oh, yeah, yeah, yeah. Now. I'm a shanuri, yeah. I do. Chuba! I want to cooperate. For the last time. Local dollars or where? What? Don't waste time. I'm telling you, BBC she fall it in me. Meanwhile, in Yibolong. Ose meji bako lolo ni Scotland Yard. Koto di mwori lize. Ah, ni London. Anyway, Mr. Depende. Kile enche nile. Kilo de se embe ni te iti imari de. Hey, ti fe yon, e jong be papo. It's not right. Palo jen soro bai. London la wana. Ah. I mean, we got our in vogue in here. Try marriage last year. We are partners. But look, no. Sincerely speaking, yo. Your visa mo fiche. Mo fiche. Your visa I can fit by visa. But all on that, the shady visa that he thought it true by. All on the bad mission. The visa the true by. Kide lo yaki. Ah, mi je di she. Koluka loku she kini. Kolukaluku kan lo ni lo ti ilo ti won ba de se se niyan Mr. Dekunle
se bi won se se trial marriage niyan eh eh ti feyan e jo ngbe eni ya officer anyway olodun a help yin o olodun a help yin awon ta la te wa na laye nko o o yen gan ni problem I'm telling you yen kon do kon disturb me ko ti e ye mi sha can you imagine omo every day bi ki nkan kan ma le mi ke gun ma le mi ki eran ma le mi ninu oju orun ifa mojumo igan mo si la mi no ma ri arugbo kan lo ba de so pe e kemi o kemi atun o ka ni phone ya arugbo ah you know I was mo mo pe ki lo nsele mo ba lo sodo a pastor kan ni chisbro me o ba kun lesi waju pastor pastor ba gbadura eh pastor ba gbadura ton lo ba ni emi o ki on ki ngbi ebo o ah bo ebo ebo bawo if I was mo ko wa short se eyin oni church na eyin christians na eyin na ma e ma gbe bo ni wonder shine by him awo ki gbe bo awo ki gbe bo eh ko ti mo nso fun yin na niyan odo eyan le si nlo yen te baba jesus pade a ngbebo a nsogun o ma dohun gbagbe ni I tell you o ma dohun gbagbe ki lo nso gan ah ki lo nso kin tun de lo yibo kin de london kin tun de kin tun gbe gba jesus mr adekunle eni lo jesus oh god ah ki lo yen si baba psychologist ni o I'm telling you, psychologist Nisha. Ah! Oh, that's it. Well, only big by church, meanwhile. Come on, big by church. What a new thing. What all this is. I love it. Yes, do. She ain't not buying so. She ain't not buying so. I'm not buying this. Maybe I'll put this in my book for you. Oh, my dear. Ni o gbodo kunya wa ya kere be ni pasan ti o wa joye jeku ara re ni o gbo si be ni se be ri bo se tu abi ka ya laja sile aha iyawo re tun wa lo sile agbebi lai gbaye ah ewo e fi sile e dada mi egun lo won ojo ni ojo si lo won oro. Tell me about the new Wessex code.
ẹni tí agbára bá wà ń bẹ lọ́wọ́ rẹ̀ ni ẹjọ́ lò wo ìwọ tá a bá ti kúrò níyì ọba mi ń lé mọ gbọ́ ìyá wọn kan ìlà nísìn ìyá o ọ̀rọ̀ wà o ìyá kan ló ta lé mi ọ̀ wà náà ń bẹ fún wa lábísí ọmọ mi ti ń bẹ ní ìlú ọba ó ló kọ lẹ́tà sí mi ó ní ẹnìkan fi ìwọ̀ sí lọ́hùn òun sì fẹ́ kọ́yà kí ni orúkọ ń tàn dékunlé ni dékunlé dékunlé ni ọkọ àfẹ́sọ́nà ọmọ mi lábísí tí ń bẹ lu ọba ó wá lòun ò ṣe mọ́ lẹ́yìn tí ọmọ mi ti ná àtàpátá owó lé lórí ayélujára yìí o bó bá wá yá wọ́n là burú orúkọ ìyá rẹ ti jẹ́ àmọ́ orúkọ ìyá rẹ o dékunlé ṣàní jẹ́ èyí ò náà ti tó ọwọ́ ebi inú obìnrin ló ti jáde èyí ò náà tó wà ẹ̀jẹ̀ á ṣe bá a ti ṣe kò lè rí bó ti rí yóò gbókè òkú gbúròó wa níyì dékunlé ọkọ àfẹ́sọ́nà alábísí ọmọ èṣù fúnkẹ́ ìpè tọ̀run ni kọ́ ọjọ́ ọ gbọ́dọ̀ jẹ́ tayé mọ́ dékunlé ooo dékunlé ooo dékunlé èmi ni ọkọ àbíkọ́ tó bímọ ní ṣọ́ọ̀ṣì lóṣù tó kọjá wa. Mo ti rántí. Èmi ni dáadáa ni mà. Mo ti béèrè yín délé mà. Àwọn dáàdì ni mo bá wọn lẹ lọ sínú àjò.
amo ti mo se nbo lati odun erin ni osan ni mo ri awon meje kan ti won ru ero lo mo ri pe eyin le tele won se dada le de ma awon ro nkan ma dada ni won wa ke si mo wo ko si bi ti ati gbagbe kede lori oro yin ati gbede isaru isoko da agbede tapa anawo anara sugbon kaka kode lara aya je pipele ni tun pele si e jire mo mi wa ta ba den to ni ti yin o ni se se nu lu sogo ni o beri ro ba koso e ma se pe mo se ti gbo mo ro yin pe e ti faye yin fun Jesu ni ojo ti yawo yin wa bi mo lodo wa ni be ni mo ti faye mi fun Jesu sugbon ba ni ti yin o ni se se rara o e fi gbogbo e lefo Olorun onidajo lo Oluwa eh o da na ya omo nko alaafia basuko patagbo won wa kin ma a ma reti yes ma e se gan ni pele wa a ma reti o da ma o da bo mo mi wa mo rati kankan boya kin kuku ni ki abike wa ni fun rara o da be o da bo se mi o da toni e de sa fun mi te ba se nkan ti mo fe ma fa so mi ya ma pariwo ma ne fe fi pa ba mi lopo e wo e ja se nkan ti mo fe wo lowo ayi o so ti ya arabirin ki lo de to fe je ke su ya e lo bayi e su ko mo ni fe yin ni e wo te baba mi lopo mo le ya were o e o da duro je ka se bayi se ah, ça ne s'est jamais connu. Et comment tu me? Oda, j'ai calculé, biba, ibi yoda, j'ai lolli casari loshi. Oh, ibi tida, alangba, ibi no tida, tia, Joshua tia, ibi no tida, alangba, ibi no tida, alangba. Shoya, shoya ma pariwo. The blood of Jesus. Shoya ma pariwo. Mo mo en ton je be o eni ti mo nso yi titi layo noruko abi so re titi layo esiun emi le gbo re lati bi odun mewa to ti to loga re re ko awa titi ari oga to mo re ko gan o koko wale se pe titi layo si wa laye mo dupe o mo dupe mo dupe se pe mi oyinbo lo wa beni oruko oko e lo nje onile ola iya mo po ti loko awo mo po ti loko won ran mi si won ni kin fun yin ni letter yi e se o sugbon te ba wa fe face e je ki mo tin ba reni to nlo ma ba yin fun won kon ba yin fi jise fun yin e se wa dupe e se o bo le yin gbe ladugbo yi emi atoko mi ase de ilu yi ni ase de ilu yi ni nile nile baba kan ni adugbo aladun legbe ile baba teacher abeyin ni iyawo pastor ti gbogbo eyan n royin re mami mami ki lo so mo ni aba mo yin kan omo mi ni le lo dede kina to ju orun jona lati gba na lati ko bo mo ba pariwo ara riro die mo ba tun se yo lori ni mo tun se die yo mo lonu mole ti su mi
Ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ wá yé mi ni. Ẹyin tí wọ́n gbàgbé ni ẹ ti gbàgbé wípé òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀. Olúwa ti fún àwa ní agbára lórí oṣó. Ó ti fún wa ní agbára lórí àjẹ́. Ó ti fún wa ní agbára lórí gbogbo ẹ̀mí òkùnkùn ayé pátápátá. Ẹni tó bá sì jókòó níbi kọ̀kọ̀ ọ̀gá ògo, òun ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Abẹ́ òjìji Olúwa làwa ń gbé o. Bó burú kankan kò lè ṣubú tẹ̀wá. Bẹ́ẹ̀ sì ni àjàkálẹ̀ àrùn kan kò lè súnmọ́ ọ̀dọ̀ wa. Gbogbo ahọ́n tó bá sì dìde ogun sí wa ni Olúwa yóò lòdì sí pátápátá. Wo, èmi ò wá bọ́ pọ̀fọ̀ àbí àyájọ́ kankan o. Mo wá gbà onímọ̀ràn ni. Bó bá wá wù àtọkọ rẹ, kẹ gbọ́. Bí bẹ́ẹ̀ kọ́, ọ̀nà kan náà tí ọwájú òye fi gbé ẹrù ẹ̀ jáde kó onú nù yìí, ọ̀nà lẹ́yìn ó gbà jáde. Èmi wí tèmi fún ọ. Ìrọ̀lẹ́pa. Ṣé rí ọmọdébìnrin yẹn? Ó ti gba ìtúsílẹ̀ látòní lọ ní orúkọ ti Jésù Kristi ti Nazareti. Bẹ́ẹ̀ ni. Àwọn kan pọmọ lọ́mọ pàṣọ wà ń dà. Ọlọ́run mo sùn ó mo ṣe àdàmọ̀ o. Ẹlẹ́ẹ̀kẹta la jẹ́ ǹjẹ́ tán ìkaṣọ́ra. Pẹ̀lẹ́ ìyá. Pẹ̀lẹ́, mo dúpẹ́ o. Ẹgbẹ́ wa. Ọkàrẹ̀ o. Ọwọ́. Bó ló ti hajẹ́ táàrin ó pàdé lánàá? Olórí burúkọ ọkọ mi ni ò tètè wọlé. Nígbà tí mo sì fẹ́ máa bọ̀ ló wọlé dé. A sì mọ ìrìn àrètá lákọ̀rí rẹ̀ rìn lọ. Bá mi. Ọ̀gá o. Àṣàrẹ̀ tí nàmì náà ọ̀ jẹ́ bẹ́ẹ̀. Bó láti ráwọ̀ ilé wọ̀n. Ara èrò tí lábísì mi fi ránṣẹ́ láti òkè òkun nu. Àwọn fótó ti sè ń bẹ́ẹ̀ òun àwọn tó yà ń bẹ̀ náà nu. Bẹ́ẹ̀ ni tàwọn aráàlú èbú. Ta ni olẹ́gbẹ̀ẹ́ obìnrin yìí? Èṣù Fúnkẹ́. Ìyá. Ṣé lábísì ọmọ rẹ ni? Bẹ́ẹ̀ ni. Ìmọ̀mọ̀. Sọ mọ̀ pé láti gba kékeré. Ìní àbúrò bàbá rẹ ti mú lọ sílùú Èkó. Bẹ́ẹ̀ ni. Ta wá ní lẹ́gbẹ̀ẹ́ yìí? Ọkọ rẹ̀ àfẹ́sọ́nà tí mo wá fẹjọ́ rẹ̀ sùn yìí nù.
Oun lo fe foju olerun re kun bi. O fe pa yomo mi je. Ye! Kilode. Ina jo mi. Kilode. Ina jo mi. Ina jo mi. E se fun ke? Iya. Ah, Adekunle mi re. Ah. Adekunle mi re. E se fun ke? Ah. Se mo wi pe ni josi ti o da ko re fun mi wi pe Adekunle ni afesona Olabisi. Bene. Imo pa Adekunle mi ni. Imo pe Adekunle ti roke okun. Nigba mo ti fi baba e dajo. Ti awon ara ilu ti soro ti oro ta si leti. Lati gba na do ti wole wa mo. Imo pe Adekunle ti roke okun mo bo ti lo si lu oyibo. Ina omo jo mi. Musika. Musika. E su fun ko ba mi lo. Iya. E rora. Ye. Ina omo jo mi. E su fun ko. Mo se ra mi. E su fun ko mo ti se ra mi. Iya e rora. Mo ti se ra mi. Iya. Awon kan pa mo lomo pa so wanda. Olorun mo sun o mo se adamo. Eyin eleje. O iya. Ha se lara mi ni so ti run. Iti o. Ah. A se oruko omo mi. Adekunle. Oun ni esu fun ka mo wa nitori Olabisi omo re lati pa. Ah! O se itan to ba wa ri be o. Bi a se jo pe jujo. Ti a jo je ti a si jo mu eje Adekunle omo mi tin be ni ilu Oyinbo. Be na la se jo pe ju mu eje Olabisi omo esu fun ka o. Emi o le fa omo mi sile o. Omo ko soso. Oju ko e pa. Oju ko ere mi nu o. Won bi le su fun ke. Oro ni ya lo de so kale le yi o. Ngba ta pa Adekunle omo ya lo de. Ta mu eje re teje re to ndun mo wa lenu. O di de ka pa Olabisi omo re ni o. O fi le le ni. Iro le pa. Eje omo temi o koro bi ewu. O su fun ke. A fi le. Eje ko ma lo. Iya e ma ma woran. Mo ni ka fi sile. Mo fẹ́ fi dá yín lójú pé bá a ṣe mu ẹ̀jẹ̀ Adekunle ọmọ mi tó ń bẹ nílùú Òyìnbó bẹ́ẹ̀ gẹ́gẹ́ la ṣe mu ẹ̀jẹ̀ Labisi ọmọ èṣù Fúnkẹ́ bẹ́ẹ̀ ni a jẹ́ wípé ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ti ń kun lọ́wọ́ Labisi ọmọ èṣù Fúnkẹ́ fẹ́ jẹ̀kọ̀ ọ̀run ni. We are afraid. Amen. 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 Ha? O seun o ke mi. O seun o. In fact, mo kan gba won pe Olorun lo fi ese sababi mi sha. Ha? O seun kan. In fact, mo nkan ti mo tu believe mi pe apeta mi kini yen. Apeta mi. I'm so sure of it, apeta mi. Because owo ko sa oruko o sa poruko mi en ile mo le mo sa poruko mi o ma mi de mo gbo o ma mi ni believe me o ma mi ni mo gbo ah but mo nkan ti mo gbagbo ni pe olorun na lo ni ki ti file fun jesu ko to di ba yen o sa ran ti ijo ti mo kuro ni office e gbogbo nkan to nso kan tele ni mo sa ran be si ni ro mo sa be si ni ro mo sa ran mo sa ran ah mo se dele bayi ni mo kunle si bi chair ti mo mo toro dariji mo sa mi pe ki jesu ko dariji mi pe ki jesu ko dariji mi ko dari ese mi ji ni and everything mo se fire fun jesu mi ah mo mo pe iyen lọlọrun lo to fi da bo le bo mi o se o o se o oluwa lo se o se o lo se
Ilu yen gangan na our parents mi wa lowo lowo isa. You don't mean it. Yes. Ibe no wa. Sorry. Excuse me. Hello. Show okay. Rochelle. Mr. Dekule, talk to me. What's the matter? Kilo Shelley. What? Bisiku. Kilo pa. Money aro e no kan. Sojin ile oku e ni ori bed. Oh my God. Surprise. Jeremiah Abbey? Ah. Yes, ma'am. Emi ni Jerry ore aburo yin ro ti mi. What a big surprise. She ko si? Gbogbo awon ti mo ro pe won le ran mi lowo. Gbogbo ni mo ti lo ba. But no hope. Jerry, awon parent mi won ti disown mi. Won't you dance me more? But why? Why? Ah. Dear lemon ni wa mi. Mo so fun yin nijo ti e wa si ile wa ti ere mi ati aburo yin ro ti mi. Bi pe mo wa ni holiday ni. Ah. Iro ni mo pa. Ah. Won le mi ni Howard University ni. Mo je kan nu awon mo cult. University keta ti ma change ni state niye. Mo je regular customer awon lopa. Ah. Anti mi o le ma so gbogbo e. Se re nigbati mo ro oro life mi. In fact, everything su mi o mo ko ti mo le se. Ah. Mo wa ran ti oro ti e ba mi so nijo yen. Ah. Mo wa determine lati ri pe mo wa yin. Ni ke ni oju egbo bi mo se rin. Ti mo fi de bi bayi. Ah. My life is a wreck. Ah. I know I need God. Ah. Hmm. Thank you Jesus. Jeremiah. O fi ese ara re.
rin wa ba mi nibi lati Ibadan. Iya. Ko si en ti o ba mi soro Olorun be yen. Imagine awon parents mi Christian ni won now. They hardly talk to us. Awon mejeji won kin ki ai, won kin ki ani pa wa. Ah, won ni time fun wa rara. But I know I need God now. What a pity. Jeremiah, so gbogbo nkan ti ba ni ko se ni wa se patapata. Man, Mashi. Are you serious? Oh my God. That serious. Se amo owo mo eniran re eh mo ku won bo da se mi mejeji o ti de ni oro mu ki lo ye ki n se ti won o se tori oro re wo o su mi eni bi mo omo ni o sin en ti o ba si bi omo na ni o ku sin abi ki lo ni mo wi amo kidi kan lo ku to ye ki n se ti won o ti se. Kini nkan? Se iwo gun oro wi pe oku ti mo sin lese re yo tai. Eru nba mi o. Won jewo. Eh? O jewo. O fe jewo oru nkan baun. Eh, duna bo lo se sona. O wa lo ba kabiyesi. O kunle. O wa ni to eh mo ni ki wa sa fun yin pe ah mo dan wo kini mo wi mo dan wo wo o ya ja wa ba se se ni o ibi ta ba tun lu gba ta ro mo eye ya so gbo eh ki a ni kabiyesi an se nipa re gan bayi kabiyesi o sin mi koda baba lawo ti won ranse si lati gbokoda o la nreti bayi o da ja mo won to lohun o se amo ipo je won tu danu wo mo fi owo ara apere osun ma fi obirin egbo so gbo alagbere ngbere aye won re ni asiko oro re e je ka bara wa so mo wa ri mo ni si mo ni mo ni woju re ah mo ya won bi wonu ile iwa ni ah eh won ti wa sa emi atawon re mi meji kan a wa ba yin pe ke se asegbe fun wa awa la wa lati ilu Ibadan o ti to osu meta seyin bayi te ni ile iwe university kan na leyin mede ta nlo exactly baba kini je be mo ni bẹẹni bẹẹni ẹ rántí pé a ṣàlàyé fún yín pé ńgbà tá a rí ṣe tẹbi fẹ yọ ojú wa a láti dọgbọn sí i àwa bẹ̀rẹ̀ iṣẹ́ olè. Tí wàá lọ wá bẹ́ẹ̀ dèrè fún ọba. Ẹ ṣe bàbá ẹjọ ẹ ṣà ẹyin lẹ máa ṣàánú fún mi bàbá o nǹkan ti le báyìí sí o láti ọjọ́ méje sẹ́yìn. Mi o rohun sun gbogbo awon eyan ti mo ti pa oku won kan yo si mi awon ore mi meji to ku olopa ti pa won se mi o ni ku bayi sa ejo baba seri ogun asegbe ati ajesara te se fun wa yen
ogun ya o sise o mo sise rara ara do pa ogun do wi o wa so mi do ogun eke ko ori ejo ori kamilu imi yimi meje adidin meje pelu ado te gbe mi nko tebi leyin igba na mo ni e gbodo je un fun din de odo meje to ba tele seyin se be actually baba seri considering our circumstances to surround situation here and expect pe I'm a comply be agbeyanju but ti ba se be fe pa wa lati lo je ofoloje lo wa je pe ogode mi wa fun omi o wa sise ah ma bi nu sa take easy ejo sa eyin na le ma gba mi ejo sa e ma lati ran mi lowo awon agba ma so pe baba duro epo jesu a si ma tori iya omo iya re je in wa wo lati ore re to mu o wa bi won ro ti e mo la toro wo alaafia re yi fi bo le bayi le meta ko wa fi bo oju ibi ni o fi ba o tan yo fi ba le baun fi bo oju le meta adan o duro ku mo o ro ku mo baba o roku mo baba o afara ya jade ba nko mo ba de lo ejo baba ile tisu ore mi to mu mi de lu yi o lo ti ku yen ejo eje en duro tin kin to wo moto lo si le sakin to sese ma lo si badan ejo eje en duro tin ti do la ejo ejo baba ora wo lo jawo ika ko ni ka o Any toji shuwa le kini Awon kan pa mo lo mo pa so wa ni sa patapata so ti gbo gbagbe ke ewo mi o le gbagbe in fact mo appreciate gbo nkan ti e ba mi so okay to ba possible gan mi ma ti ma gbo pelu yin wo ati mo gan boya bi mo se wo yi gan iwo gan ni pe di missionary ah wa le so o le je Niger Republic abi Chad lolorun ma ran e lo ah ewo sa in fact mi o mind ki sa ti ni peace of mind ntem is all right dia se be so pe e ma gbede o eh be ni otun ni ma gbede ilu to sumo waju nbi bayi ni from there wa ri moto ilesha very easily and so wole je ma drop a lot too yes sir ti ma wa si ba don next alakuri e gba mo alakuri gba iwe wa ki mo nbe yin oku ni so oku ni oku ni oku oku bawo ejo sir ejo sir ejo sir se le sa le nlo ke gbe mi dani ejo a lo lesa otun la nlo but ibi ta nlo ko jina si lesa so e le ri moto lesa directly lati be but mo se wo yin yi arakunrin e nilo adura o ha adura ha ye go ni mo ni sa e gba adura fun mi o go ni mo nilo se ke nkun lesa e mo adura fun o se o ma ni wo moju yi bi oroju ya dada sa Jerry o mo ni mo da e tu ti wa mi da mi mo da e ni mi ah e la rob ni badra ta gba dollars ati passport ati awon documents yi o mi ma ni eyan laye yi o akunrin se pe o le ni exactly bo se ma ri lojo dajo ni eh abi ri nkan ejo sa se pastor ni ben ejo sa e ba mi be won ma da gbogbo document won pada ati passport won ejo e ba mi be won All right.
Jerry, ngbo won ni ka ba won be o mi o le dari ji so wa ko wa ba lo je kini para si stage e jo ma binu and then so wa ko ru ogun ye o kon je ki ma scout ka kiri hein okay bon police yo se wa la dupo yi ejo wo ogun mo bayi ejo ejo e ba nbe won se bi olohun lo ba mu arakunrin se iwo lo mu fun ra re ni ibo na won ti gbogbo iwa ise aise dede to wu nigba to wa ni university eh as a cult member ni US tell it now Jerry ti olorun ba nsa mi ise ta lo le duro to lo ba le dariji iwo na dariji mayi Jerry iwo la nduro de o to ba ti dariji arakunrin a ma gbadura fun ta lo mo gan boya tori ti e gan lolorun se dari e solo yawo mi Jerry. Okay. Mudariji. It's okay. Arakunrin, e je ka kuku pada senu le. Ka le raye ba yin soro dada, ka de pray fun yin. Ki loruko yin na? Tunji ni sir, but won ma npe mi ni Tuje. I see. Oya ma bo, e je ka lo. E je ka lo. Ọdún ọgọ̀tun ọgọ̀tun olóròrò agbè wa o àṣẹ mo fẹ́ pé àkíyèsí sí ran ìrìn kan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nínú ìlú yìí tẹ bá ṣàkíyèsí ẹ rí pé èrò òsí lóde ọgọ̀tun tọdún yìí bíi tọdún tó kọjá kò sì sí nǹkan méjì tó fà á ju ti ìwà ọ̀dàlẹ̀ ọ̀dàlúrú tí alàgbà tó ṣẹ̀ṣẹ̀ wọnú ìlú yìí ìròyìn kàn wá lára pò ló ní káwọn aráàlú kán mọ̀ wá sí bíi ọdún ọgọ́tún ń tá àbá wá ṣe sí oní ká tètè rò bíbẹ́ẹ̀kọ́ kó má ṣe páwo olóyè nìkan là wà níbi ọdún ọgọ́tún tọdún tó ń bọ̀. Àbíyèsí o olójú ò gbọdọ̀ lajú rẹ̀ lẹ̀ kí tàlùkù bọ́ kó wọ́ o ọ̀rọ̀ ilẹ̀ elijah olúwa pẹ̀lú mi àbí kíní ti ń pera rẹ̀ ó kọjá àfaradà o kódà lẹ́yọ kọ̀ọ̀kan báyìí ni mo ń bú àwa òjòyè lójoojúmọ́ nínú ìjọ rẹ̀ ó lábọ̀ òrìṣà ni wá kò sí tí ò fi wá pè tán bá a bá múra ká a sán ṣòkòtò wa kó lè dandan arákùnrin gbogbo ọ̀dọ́ ìlú pátápátá yóò yí ẹ̀yìn wọn padà sí ìlú àṣà àti ìsẹ̀ǹbáyé òróǹro. Kábíyèsí o a ní kí ẹ mọ̀ ṣèjọ ṣùgbọ́n kẹ̀sì wọ ọrọwọ èèyàn ṣáà ní ọwájòyè ogún ọdún tó lò pẹ̀lú wa nílẹ̀ yìí kò fi nìyàn lára bolo eléyìí tí a wá tó a fi ẹ̀sìn tó fi bá àṣà ìbílẹ̀ jẹ kábíyèsí ẹ rò ó wo kẹ̀ẹ́tẹ́ fún wa.
Kí ni ẹni kábíyèsí fẹ́ rí mi fún? Mi ò lè ṣàlàyé. Ṣùgbọ́n tẹ bá dọ́dọ̀ kábíyèsí, kábíyèsí ò ṣàlàyé ohun tó fẹ́ rí fún. Ẹyin bọ̀ tí. Láàfin. Pẹ̀lá. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní kábíyèsí fẹ́ rí mi. Kí ló dé? Èmi náà mọ. Ẹni irọ́ ni níṣẹ́ o. Bye.